Efe TV. Ojúmọ́ àtowó, ojúmọ́ ọmọ, ojúmọ́ àìkú baálé ọ̀rọ̀. Ọ̀rọ̀ ìyànjú lónìí, ọ̀rọ̀ ìṣítí tá à ń pè ní oúnjẹ ẹ̀mí. Ọ̀rọ̀ jú mi tòní yóò dá lórí àwàdà ṣíṣe. Kí là ń pè ní àwàdà? Irú àbùdé wo ni àwàdà lè mú bá wa? Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwàdà ó pẹni tá a nífẹ̀ẹ́ sí lára? Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwàdà ó mú kí ọ̀rẹ́ méjì tí wọ́n wà nínú ọjọ́ ọ̀rẹ́ méjì? Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwàdà kí ó da nǹkan rú láàrin àwọn méjèèjì lọ́pọ̀ ìgbà? Ǹjẹ́ ó ṣeé ṣe kó mú kí àwàdà lè mú kí ọ̀rẹ́ ẹni kó gba òde ọ̀run lọ? Àmì àwàdà ṣíṣe ǹjẹ́ ó ṣeé ṣe kó mú kí ọ̀rẹ́ ẹni kó wọlé àìsàn? Àwàdà ṣíṣe ǹjẹ́ ó ṣeé ṣe kí a máa ṣe àwàdà kán má ka ọ̀rọ̀ ẹni sí? Ìgbà míì wà tó jẹ́ wípé tá a bá ń ṣe àwàdà òtítọ́ ọ̀rọ̀ máa wà nílẹ̀ tá a bá bá ọ̀rẹ́ ẹni sọ òtítọ́ ọ̀rọ̀ tó sì wò pé òtítọ́ ọ̀rọ̀ táwa mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ là ń bá sọ. Ó ṣeé ṣe kí ẹni tí a ń bá sọ òtítọ́ ọ̀rọ̀ ó wò pé àwàdà náà la ṣì ń ṣe. Eléyìí ni Ifá ń kọ́ wa nínú odù mímọ́. Òrosùn ní ọwọ́ ọ̀tún, ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Nígbà tí Ifá ń sọ níbi ọ̀ọ́kán ibì kan tó ń fi àwọn méjì kan ṣe ẹ̀kọ́ fún wa, ó ní orí tìmí awọ ẹsẹ̀ òkè, arífá fún orí tìmí ìsanwó lọlé ọlọ́fin, arífá fún ọlọ́fin ní kùtùkùtù àwúrọ̀ ní jíǹjí ẹlẹ́rìn. Wọ́n ní kó rúbọ kọ́mọ́ bá aṣọ gbàgbàrùn kọ́mọ́ bá sára káká aláìlé dìde. Àwọn eré ìṣekúṣe, àwọn àwàdà àṣejù tí kì í jẹ́ ká mọ orí tìmí láwo rere, arífá fún orí tìmí. Wọ́n ní kó rúbọ kọ́mọ́ bá padà di ẹni yẹpẹrẹ. Wọ́n ní kí orí tìmí, wọ́n ní kó rúbọ o. Orí tìmí tá à ń sọ̀rọ̀ ọba yìí babaláwo ni, ọlọ́fin tá à ń sọ̀rọ̀ ọba yìí ọba ni. Àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n láti lè wá, wọ́n máa ń jọ ṣe ọ̀rẹ́ tá à dẹ̀ ń sọ yìí kò sí tí wọ́n máa ń fi pamọ́ fúnra wọn, wọ́n máa ń jọ ṣe àwàdà púpọ̀. Àwàdà wọn débi wípé tí wọn bá ríra wọn láàrin ọ̀run tá à ń sọ̀rọ̀ ọba yìí à ń pè ní ọjọ́ márùn-ún tá à ń sọ̀rọ̀ yìí. Láàrin ọjọ́ márùn-ún nǹkan tí ọlọ́fin bá ṣe tó bá di ọjọ́ karùn-ún yóò sọ fún ọ̀rẹ́ rẹ̀ tá à ń pè ní Orítìmí. Ọjọ́ kan wá wà, Orítìmí ṣeré lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ọlọ́fin ọba. Nígbà tí ó dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ọlọ́fin ọba yìí, ọlọ́fin ra aṣọ kan. Aṣọ náà rẹwà púpọ̀. Ó wá gbé aṣọ náà jáde, ó fi hàn ọ̀rẹ́ rẹ̀ Orítìmí. Ó ní kó Orítìmí ó wo aṣọ yìí wò, ó lóun ṣẹ̀ṣẹ̀ rá ni, bó o lórí sí. Orítìmí láṣọ yìí rẹwà o. Ó ní kí ọ̀rẹ́ òun ọlọ́fin ó ní kó fún un. Ọlọ́fin ní òun ò fún o. Ẹ̀rí wọ́n jọ fi ṣe àwàdà láàrin ara wọn méjèèjì, wọ́n jọ fi ṣe awẹ́wọ̀ ọ̀rọ̀. Àwọn méjèèjì oníkálukú lọ sí inú ilé rẹ̀ ni wọ́n kò níbi tí wọ́n ti jọ máa ń ṣe àwàdà wọn. Ọlọ́fin lọ sùn, ẹ̀rí Orítìmí náà lọ sí ilé. Nígbà tí ọlọ́fin sùn, nígbà tí ilẹ̀ máa mọ́ lọ́jọ́ kejì, ọlọ́fin sùn ó lálàá, àlá àpẹẹrẹ ni, àlá yìí bà lẹ́rù púpọ̀. Àlá yìí ló wá dẹ́rù bá, ló ránṣẹ́ sí babaláwo ọ̀rẹ́ rẹ̀ tá à ń pè ní Orítìmí. Nígbà tí Orítìmí máa dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ yìí, ó dé ọ̀dọ̀ ọlọ́fin. Nígbà tó dọ́dọ̀ ọlọ́fin, ó gbé fá janlẹ̀. Nígbà tí wọ́n máa sán fá mọ́lẹ̀, wọn rí fá méjì lótùúfẹ̀. Wọ́n rí ọmọ ìrosùn lọ́tún, wọ́n rí ọmọ ìrẹtẹ̀ lósì. Orítìmí sọ fún ọlọ́fin pé kó rúbọ o. Ó ní kó ṣètùtù. Ó ní kí ọlọ́fin rúbọ nítorí àìsàn. Ó ní kí àìsàn má bàa sí ọlọ́fin. Ó ní àìsàn tá à ń wí yìí, ó ní yóò pọ̀ débi tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́fin ní kí ni òun máa fi rúbọ. Ó ní nǹkan tí ọlọ́fin rà gbẹ̀yìn, ó lò ní ọlọ́fin máa fi rúbọ. Ọlọ́fin ò sì ra nǹkan méjì gbẹ̀yìn. Aṣọ tí ọlọ́fin fi hàn Orítìmí ọ̀rẹ́ rẹ̀ yìí, òun náà ní nǹkan tó rà gbẹ̀yìn. Ọlọ́fin wá wò pé torí pé ọ̀rẹ́ òun tọrọ aṣọ yìí lọ́wọ́ òun tẹ́lẹ̀, tóun kọ̀ tóun ò fún, ó wá fẹ́ lọ ẹsẹ̀ ifá tóun dá yìí, àlá tóun lá yìí, ó fẹ́ lọ àpẹẹrẹ yìí mọ́ ibi aṣọ yìí. Òun ni ọlọ́fin kà sí ẹ̀rí àwàdà tí Orítìmí tí wọ́n ti ní kó ṣọ́ra fún pé kó má ṣeré ìṣekúṣe lásìkò yìí, tán ní kó má ṣàwàdà àṣejù
àwàdà tó ṣe yìí ó ti jẹ́ kí ọlọ́fin ka ọ̀rọ̀ rẹ̀ sí yẹpẹrẹ. ọlọ́fin kò rúbọ yìí o, ó fò tún mú ẹbọ, ó fò sì yínú. ẹ̀rí Orítìmí lọ sílé rẹ̀, ọlọ́fin náà ò rúbọ. ẹ̀rí kò tọ́jọ́ kò tóṣù, ọlọ́fin wọlé àìsàn yìí le débi tó bẹ́ẹ̀ gẹ́ bíi pé ọlọ́fin ń yá, ó ń kan lọ̀ọ̀kan ọ̀run gbọ̀ngbọ̀ngbọ̀n. ẹ̀rí eléyìí ló wá mú kí wọ́n ránṣẹ́ sí Orítìmí ọ̀rẹ́ rẹ̀ pé sí ó máa wá wo ọ̀rẹ́ rẹ̀ níran ni. Orítìmí nígbà tí Orítìmí dé, ó bá ọ̀rẹ́ rẹ̀ lórí àìsàn. ó lọ́lọ́fin, òun dẹ̀ wí fún ọ, ó lòun wí fún ọ lọ́jọ́ kìíní àná tó o dá ifá tó ń rọmọ ìrosùn ní ọwọ́ ọ̀tún tó ń rọmọ rẹ̀ tẹ̀ ní ọwọ́ òsì, òun ní kó o rúbọ kó o má bàa ṣàìsàn. ọlọ́fin ní bẹ́ẹ̀ ló wí lóòótọ́, ó làmọ́ ọ̀rọ̀ tí Orítìmí ṣe yìí òun wò gẹ́gẹ́ bíi pé àwàdà táwọn jọ ń ṣe ni òun rò sí. ẹ̀rí Orítìmí wá ní àbẹ́ wàá rí nǹkan bí, ó ní eré ìṣekúṣe òun, àwàdà àṣejù, ó ní ò jẹ́ kí ìwọ ọlọ́fin mọ òun Orítìmí láwo rere. ó ní eré ìṣekúṣe àwàdà àṣejù tóun ṣe lọ́jọ́ kìíní àná ló fi wá wo ọ̀rọ̀ tóun sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹpẹrẹ. ọ̀rọ̀ yìí ó kọ́ wa wípé lọ́pọ̀ ọ̀gbà wà tí àwọn bàbá wa máa ń sọ pé ọ̀rẹ́ awo ló máa ń kú, ọ̀tá awo ló máa ń yè. ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni pé ọ̀rẹ́ awo ń gbà míì kò kí ń ka ọ̀rẹ́ rẹ̀, kò ní kà sí òdodo. á wò pé n tó ti mọ̀ nípa òun náà ló fi ń kifá fún òun. ó máa ń wò lọ́pọ̀ ọ̀gbà tó máa ń wò pé ọ̀rọ̀ tọ́rẹ́ òun kúkú sọ ọ̀rọ̀ tó ti mọ̀ nípa òun tẹ́lẹ̀ ni. nǹkan yìí ó dẹ̀ lè fa sábàbí kí ọ̀rẹ́ tá a fi inú tán, tá a súnmọ́, tá a ń wò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹni tó jáláwàdà ẹni, ó máa ń fa sábàbí kírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ kó gba òde ọ̀run lọ. ẹ jẹ́ ká kíyè sáwàdà tá a máa ṣe. ẹ̀rí ijọ́ tí Orítìmí ijọ́ tó sọ̀rọ̀ rèé o, ó wá ní látòní lọ o, ó ní kán máa wò ó, ó ní eré ìṣekúṣe yìí, ó ní àwàdà àṣejù, ó ní òní ò jẹ́ kán mọ òun Orítìmí láwo. ẹ jẹ́ kí ọ̀jọ̀gbọ́n ènìyàn, ẹni tá à ń pè ní ọ̀jọ̀gbọ́n, òun ni ènìyàn tó jẹ́ wípé ó ní ọgbọ́n kan tó fi tayọ tẹgbẹ́ rẹ̀. ẹ jẹ́ ká kíyèsí irú àwàdà àbí awẹ́wàá ọ̀rọ̀ tá a máa ṣe. kọ́mọ̀ ṣe wípé lọ́pọ̀ ọ̀gbà tá a bá ṣe eré ìṣekúṣe, tá a bá ṣàwàdà àṣejù, a máa fa sábàbí tí ó lè mú ọ̀rẹ́ ẹni tó lè mú kó máa lọ sí ọ̀run alákejì, tó lè mú kí ọ̀rẹ́ ẹni má gbani gbọ́, tó sì lè fa sábàbí káwa náà tá a ṣe àwàdà ká dẹni yẹpẹrẹ. Elédùmarè ó bá wa ṣe. ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ ìyànjú yìí, ó ṣe pàtàkì tó jẹ́ wípé ká tètè mọ kíyèsí nǹkan, ká má máa sọ pé gbogbo nǹkan àwàdà náà kúkú ni. Ifá ó bá wa ṣe o. ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọyè bọ́ṣe. Ìṣẹ̀ṣe.